Ẹ káàárọ̀, mo kí wa káàbọ̀ sí orí ètò UTME JAMB series. So níbi tí a ti ń ṣàlàyé àwọn ẹ̀kọ́ ìṣirò eléyìí tí àwọn tó ń gbáradì fún ìdánwò JAMB tí a mọ̀ sí UTME eléyìí tí yóò lè mọ ṣàǹfààní fún wọn. Tí a dẹ̀ ṣì ń rọ àwọn tó jẹ́ ọmọ iléèwé gíga bí àwọn tó wà ní JSS 3 àti SS1 di SS3 náà káwọn náà mọ̀ ṣe kíni káwọn náà mọ̀ pẹ̀lú wa. So pẹ̀lú gọlọ́run ba torí àkókò á tètè mọ mu ní kánmọ́kánmọ́. Ẹ rí i pé lọ́sẹ̀ tó lọ a ṣe indices, logarithms àti surd. Padà gbádùn pé a mọ̀ bẹ̀rẹ̀ ẹ̀kọ́ mìíràn eléyìí tí ó tẹ̀lé indices, logarithm àti surd. Eléyìí tí a mọ̀ sí set. Eléyìí tí a mọ̀ sí set. Ká lọ mọ̀ tá bá ní set yìí, iṣẹ́ tá fẹ́ ṣe lénìí ìpìlẹ̀ mathematics ni o. Ìpìlẹ̀ mathematics ni o, ìpìlẹ̀ ìṣirò ni. Kódà tá a bá fẹ́ mọ ronú nípa nọ́mbà, ẹ rí i pé ntẹ́lómi rí ní mathematics náà ni pé tó bá ti rí nọ́mbà yóò pé mathematics ni. Àìmọye ọ̀pọ̀lọpọ̀ ni ó sẹ́ndì àwọn iṣẹ́ míì bóyá iṣẹ́ ní economics ni àbí ní iṣẹ́ tó jẹ́ pé agbègbè mi tí èsì agbègbè mathematics tí ó wá sẹ́ndì àgẹ́dàkùn ẹ bá ṣiṣẹ́ yìí. Iṣẹ́ yìí ṣe mathematics tó ti bá wọn. Ó ní nọ́mbà nú ni, ó kó nọ́mbà sínú ni, kò túmọ̀ sí pé kí ni o, kò túmọ̀ sí pé mathematics náà ni. Ẹ rí i pé àwọn tó ń ṣe accounting náà kí làwọn náà máa ń kọ nọ́mbà ni o tó ti yé. Ibi tí mò ń lọ ní kúkúrú òun náà ni pé kí ni o, tá a bá ronú ìṣirò pẹ̀lú nǹkan tí a mọ̀ sí things, tá a bá ronú ìṣirò pẹ̀lú nǹkan a máa sọ kí ni o, a máa sọ̀rọ̀ nípa set tá a fẹ́ ronú rẹ̀ nípa bá a ṣe rí nọ́mbà ó ti tọ́ pé nǹkan kan tàbí àkójọ àbí jọ a máa sọ̀rọ̀ nípa kí ni o, a máa sọ̀rọ̀ nípa set. Nínú iṣẹ́ yìí wọ́n fẹ́ fún wa láti mọ àwọn ẹ̀kọ́ kọ̀ọ̀kan. So bóyá bí àwọn ọ̀nà tí set pín sí ni o, àwọn algebra ní set ni o, àti Venn diagram nínú àwọn tá a ṣe lónìí àti lọ́la nìyẹn. Ìjẹ́ tẹ́lẹ̀ bá yé wa tá a sì mọ ìdí tí set fi ṣe pàtàkì nínú ìṣirò, ẹ jẹ́ wá bí wa kí la mọ̀ sí set, kí la gbọ́yé nípa set. Ọ̀dà àpẹẹrẹ tí ó jẹ́ kó yé wa òun náà ni bẹ́ẹ̀ rí pé bá a ṣe jókòó in tó súnmọ́ náà ni pé kí ni o, àwa tá à ń wo fídíò yìí lọ́wọ́lọ́wọ́ báyìí in tó súnmọ́ náà ni pé a wọṣọ. Bó tiẹ̀ jẹ́ pa àbáwọṣọ kan á ṣàwàwọ̀ tẹ́lẹ̀. Ẹni tí ó bá wàwọ̀ tẹ́lẹ̀ bóyá bí pátá ẹ̀mọ́bìnú so yóò ṣe kí ni o, yóò ro sọ tàbí kó ró tó wẹ̀lì yóò sáró nǹkan kan mára. Ẹ rí i pé ìtẹ̀ wọ̀ lónìí òun kìí sóun nìkan lásọ tẹ́ ní. A ní fìlà fà àtàbájọkùnrin, gèlè ńkọ́ fà àtàbájọbìnrin. A ní kíni, a ní singlet, a ní gbogbo àwọn aṣọ àǹkárá wà nù aṣọ wa tó ti yẹ báwọn. Tó bá ti jẹ́ pé àwọn àkójọ nǹkan ìwọ̀ tó ti yẹ báwọn, so òun la máa pè ní set. Set ni tó bá ṣàkójọ àwọn nǹkan kan. Táyé pé àwọn tó ṣàkójọ wọn yẹn wọ́n tún ṣe kí ni o, wọ́n jọ ní nǹkan kan tó pa wọ́n pọ̀. Pátá tá a dárúkọ, gèlè tá a dárúkọ, fìlà tá a dárúkọ, shirt tá a dárúkọ, shoot, gbogbo àwọn tá a dárúkọ yẹn ẹ rí i pé nǹkan ọ̀wọ̀ ni wọ́n tó ti yé báwọn. A máa pè wọ́n ní kí ni o, a máa pè wọ́n ní set, a máa pè wọ́n ní set. Tá a bá kó àwọn nǹkan kan jọ, àwọn tá a wá kó jọ ohun tí wọ́n bá sọ jọ ní kí ni o, tí wọ́n bá jọ ní àwọn nǹkan tó fi pa wọ́n pọ̀, àwọn aṣọ tá a kà jọ ẹ rí i pé tó kó wọn papọ̀ òun náà ní kí ni o, òun náà ní pé nǹkan ìwọ̀ ni wọ́n so tí a mọ̀ sí wears, set ni wọ́n. Gẹ́gẹ́ bí àpèjúwe mìíràn ẹ rí i pé nílé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ a ní tí a ń pè ní fuels. Ẹ pa àwọn fuels wa a ní A-E-I-O-U. Set làwọn náà torí pé à ń sọ̀rọ̀ nípa àwọn fáwẹ́ẹ̀lì. Ẹ rí i pé àkójọ kan ni wọ́n ṣùgbọ́n jọ ohun in tó kó wọn jọ òun náà ní fáwẹ́ẹ̀lì. Ẹ rí i pé bí ó lè mọ́ wọnú kí ni o, ó lè mọ́ wọnú ìjọ yìí, bí ó lè mọ́ wọnú ìjọ yìí. So tá a bá rí nǹkan báyẹn òun náà là ń pè ní kí ni o, òun là ń pè ní set, pé àkójọ tó yẹ pé kí ni o, nínú ìkójọ òun náà
so tí ẹ bá in tó kó wọn papọ̀ náà àmọ́ so náà láti wọ́n bá fẹ́ pé set is the collection of well-defined objects embraced within bracket so tí ẹ bá jẹ́ tí ènìyàn bá yí wa bó la ṣe máa ń gbà kọ set o àwọn kan náà nínú àwọn tó jẹ́ standard practice lọ́nà tá a mọ̀ òun náà ni pé set o a máa kọ pẹ̀lú uppercase letter tí a mọ̀ sí capital letter a wá kọ ìkọ is equal to ìtumọ̀ ni pé èyí tá a kọ́ sọ wọn o set kan ni o is equal to òun náà wá ní pé kí ló jẹ́ àwọn ọmọ ẹgbẹ́ set yẹn a dẹ̀ ti sọ pé tá a bá ní set àkójọ ni o tó jẹ́ pé yóò mọ láwọn ọmọ ẹgbẹ́ àwọn tí ó mọ wà nínú ọmọ ẹgbẹ́ rẹ̀ làwọn tó yẹ kí wọ́n jọ ṣe kíni o wọ́n jọ ní nǹkan kan lákòjọ gẹ́gẹ́ bí kíni o bá a ṣe sọ pé a sọ ẹ pé kíni àwọn tá a mọ ń wọ̀ ni ajá sí pé fún tí èyí tó bá jẹ́ sẹ́ẹ̀tì àwọn aṣọ tá a mọ ń wọ̀ kíni ó mọ ọ jẹ́ kíni o iná mọ já àwọn ọmọ ẹgbẹ́ rẹ̀ a bá ní kíni bí a ta bá ní shirt shoe a mọ wọ shoe náà tó ti bá pant tó ti yé kí n tún ni kí là máa ń wọ̀ kódà a lè sọ pé fìlà cap àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tá a bá fẹ́ sọ pé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ọmọ mẹ́ta tí mo kàn yìí òun là ń pè ní kíni o òun là ń pè ní ellipsis ẹ mọ́ bínú a máa ń pè ní kíni o ellipsis ìyìn tí túmọ̀ ellipsis tó túmọ̀ sí nínú ìṣirò náà ni pé lẹ́yìn tí mo tún kọ òun ó tún kún àwọn tó tún pọ̀ lẹ́yìn rẹ̀ ó tún lọ mo rò bóyá wa báwọn tẹ bá ṣàkíyèsí rẹ̀ mo kọ ṣẹ́ẹ̀tì o mo kọ shoe mo kọ pant mo kọ cap kò túmọ̀ sí pé ìyìn tó já àwọn ọmọ ẹgbẹ́ wears nìyẹn wọ́n tún jù bá lọ ló já fi ọmọ sí ẹwádìí tá a bá ti kọ àwọn ọmọ ẹgbẹ́ rẹ̀ ń táwọn a máa kó wọn sínú bracket parenthesis ẹ̀rí pọ́ yàtọ̀ kìí ṣe báyìí o ẹ mọ̀ kọ́ báyìí o kìí ṣe báyìí o òun ni o àwọn ilé là ń pè ní braces so ti ẹni bí mo ṣe kọ́ àwọn tàbá mọ̀ ọkọ a lè ṣe báyìí a wá sí kíni a fi kìlọ̀ kọ̀ ẹ̀ síbẹ̀ so òun náà ní kíni òun là ń pè ní braces tá a bá ti rí nǹkan kan tí wọ́n kọ tó yẹ pé kíni o lẹ́yìn tí wọ́n bá ti kọ̀ọ̀kan tán wọ́n fi kọ má sí lẹ́yìn tí wọ́n kọ̀ọ̀kan tán wọ́n fi kọ má sí wọ́n wá fi braces parí rẹ̀ níbẹ̀rẹ̀ àti wà ní class. Ẹ má bínú. Ẹ wá rí kálọ̀ mọ́ tá a bá ní set àwọn tí a kọ yìí àwọn tó jẹ́ ọmọ ẹgbẹ́ sẹ́ẹ̀tì shoe pant cap ni a máa pè wọ́n ní kíni o a mọ̀ pé wọ́n ní element tó ti bá wọn ajá sí pé tá a bá ní element náà ní kíni àwọn ọmọ ẹgbẹ́ set ajá sí pé nísìnyí mo lè sọ pé shirt is an element of A tí máa fẹ́ sọ pé an element àbí member inú tí mo lè kọ́ mathematically òun náà ní kí n kọ́ báyìí tí bá ti nírun kan báyìí ìtumọ̀ náà ni pé kí ni o element kan ni o mo rò bó ti wá báwọn so ajá sí pé kápẹ́ bá fẹ́ kọ set of vowels ẹ mọ́ gbàgbé a máa kọ set a máa denote ẹ̀ pẹ̀lú uppercase letter tọ́jú pé set of vowels mi á ti mọ̀ pé A E I O U set ni o ó sì láwọn ọmọ ẹgbẹ́ A E I O U tá a mọ̀ sí kí ni o tá a mọ̀ sí member rẹ̀ ajá sí pé tí n bá fẹ́ kọ mathematically mo lè sọ pé kí ni o A is an element of V. Gbogbo A jẹ́ kí ni o? A jẹ́ ọmọ ẹgbẹ́ V. Ẹ jẹ́ ń béèrè lọ́wọ́ wa, ṣé Z ń bẹ nínú V? Z ò sínú V. Ajá sí pé Z yẹn ṣe kí ni o? Kìí ṣe ọmọ ẹgbẹ́ V. Z yẹn ṣe kí ni o? Kìí ṣe ọmọ ẹgbẹ́ V. Ìgbà tí Z ò ti jẹ́ ọmọ ẹgbẹ́ V hùn, a lè kọ́ báyìí o. So ti bá wọn. Òun náà gbé tó wáyé kí wọ́n kọ kí ní I hùn, èyí tó jọ I hùn, tí wọ́n wá fagilé. Ẹ̀yin tó ń túmọ̀ sí náà ni pé kí ni o ẹ̀yin tó ń túmọ̀ sí òun náà ni pé kì í ṣe kí ni o kì í ṣe ọmọ ẹgbẹ́ rẹ̀ ìjẹ́tẹ́lẹ̀ ẹ̀ bá ti yé wa a ti mọ̀ túmọ̀ sẹ́ẹ̀tì o a ti mọ̀ bá a ṣe mọ̀ ń kọ sẹ́ẹ̀tì o
kódà a ti mọ̀ túmọ̀ ẹ́límẹ́ǹtì a dẹ̀ ti ṣàlàyé bákan náà pé kí ni tá a bá fẹ́ kọ set ó dàbí ká mọ̀ ṣe kí ni o ó dàbí ká mọ̀ ká kọ wọ́n ká tò wọ́n jọ ká wá gbé wọn sínú bracket ká kọ wọ́n ká kó wọn jọ ká gbé wọn sínú bracket ìjẹ́ tí eléyàn bá yé wa tá a dẹ̀ ti gbọ́ yé àwa ní àwọn set oríṣiríṣi o àwọn ọ̀nà tí set pín sí náà àlàyé tí máa kọ́ sí òun náà ni a ní finite set àti infinite set tá a bá ní finite set náà ní set kan tó jẹ́ pé àwọn ọmọ ẹgbẹ́ rẹ̀ lópin tó ti yá bá yàrá pé a lè mọ iye àwọn tó wà nínú ọmọ ẹgbẹ́ rẹ̀ bẹ́ẹ̀ tá a bá ní infinite set iye àwọn ọmọ ẹgbẹ́ rẹ̀ kò lópin o a lè kà wọ́n tán so ajásípò pẹ̀lú àpẹẹrẹ méjèèjì tí mo ti fún wa lẹ́ẹ̀kan o bóyá set aṣọ tá a mọ̀ ń wọ̀ ni àbí set of vowels èwo ló jẹ́ finite inú èwo ni ò jẹ́ finite ajásípò set of vowels finite ni o torí mo ti mọ̀ pé kí ni A-E-I-O-U òun náà ni kí ni òun náà ni ẹ́límẹ́ǹtì rẹ̀ mo lè kà á tán mo ti mọ̀ pé 5 òun náà ló ṣe kí ni o òun náà ló jẹ́ inú àwọn ẹ́límẹ́ǹtì rẹ̀ báyìí ẹ wá di infinite set òun náà ni pé kí ni a lè ṣàpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí àwọn wheres irú set of wheres ń bì báyìí infinite set náà ni o ẹ rí i pé a lè ṣe kí ni a lè ka àwọn ọmọ ẹgbẹ́ rẹ̀ tán ẹ rí i pé a lè ka àwọn ọmọ ẹgbẹ́ rẹ̀ tán mo rò bó ti yọ abáwọn so òun náà ni pé infinite set àti finite set ayé pé finite set ní sì ó lópin infinite set kò lópin gẹ́gẹ́ bí mo ti sọ pé shirt shoe pint àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ẹ ti rí ẹ pé tá a bá rí dọ́ọ̀tì mẹ́ta òun náà ni pé kí ni ó tún tẹ̀síwájú ká máa jẹ́ ó dàrú o mo lè fi dọ́ọ̀tì mẹ́ta tí a mọ̀ sí ellipsis yẹn náà láti fi mo lè fi sáàrin àwọn finite set gẹ́gẹ́ bí àpẹẹrẹ ká pé bá fẹ́ kọ set of alphabet ẹ rí pé a b c d so tí máa fi ọmọ mẹ́ta yìí sí láàrin tí máa lọ pé w x y z kò túmọ̀ sí pé léyè ṣe finite set mọ́ finite set náà ni o ṣùgbọ́n tá à ń sọ bíbá yìí náà ni pé tá a bá fẹ́ mọ dára wa láàmú ẹ pé tá a náà bá ń kà lọ pé a títí dórí z ìtumọ̀ yẹn náà ni pé lẹ́yìn sí yìí àwọn alphabet kan sì tún ṣe kí ni o ó wà lẹ́yìn rẹ̀ títí kí ni o títí tó fi dórí z fáwọn tá a bá ń tẹ̀lé wa lọ ọ̀yà ẹ jẹ́ ká kọ àwọn àpẹẹrẹ oríṣiríṣi bóyá fún finite ni o àbí infinite ká tó wọn sí níbi comment section ká fi lè mọ̀ bóyá àgbọ́yé àwa ti mọ̀ àwọn set tá à ń dárúkọ ẹ rí pa àdákọ nọ́mbà látàárọ̀ a ní numerical set o tẹ́ ẹ bá wà ń ronú àwọn ètò yìí àwọn ọjọ́ yìí tẹ́ pẹ̀lú pẹ́ ṣe kí ni o pẹ́ ń rò wọ́n àkójọ yìí pẹ̀lú nọ́mbà ó rọrùn bẹ́ẹ̀ o gẹ́gẹ́ bí àpèjúwe mo lè ní set of even number ẹ rí pé set of even number náà ni kí ni o àwọn nọ́mbà tó yẹ pé 2 lè lọ́nu wọn kí ni wọ́n 2 4 6 8 dé rí ibi tó dé tí n bá fi braces mi sí báyìí ẹ rí pé ó ti di set o àyà pé set of even number yìí náà ṣé finite ni àbí infinite set infinite set ni o gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni set of prime number àwọn nọ́mbà tó yẹ pé factor méjì wọ́n ní gẹ́gẹ́ bí àpẹẹrẹ 2 3 5 7 set kan lòun náà infinite set náà ni o àwọn tó wá jẹ́ infinite set yìí náà a lè sọ wọ́n di finite set gẹ́gẹ́ bí àpẹẹrẹ even number yìí mo lè sọ pé even numbers between 1 and 10 ẹ gbé ní ìsinmi yóò di finite ajá sí pé he mi o ó lè jẹ́ 2 4 6 8 10 so díẹ̀ torí tí wọ́n sọ fún wa ni pé yóò mọ wà láàrin 2 yóò dẹ̀ sì mọ dé sí kíni o yóò mọ dé sórí 10 ìjẹ́ tí eléyàn bá yé wa tàdẹ̀pọ̀ yé a ti mọ finite set a ti mọ infinite set inú àwọn tá a tún fẹ́ gbé yẹ̀wò òun náà là ń pè ní kíni universal set ẹ máa mọ̀ tún mọ ọ̀rọ̀ pẹ̀lú in tí wọ́n fi pí ọ̀rọ̀ wọn ẹ rí i pé náà àpèjúwe tí màá sọ pé bathroom bath ni ìwẹ̀ room ni yàrá bathroom ọmọ jẹ́ kíni o yàrá ìwẹ̀ mo rò bó ti yé wa báwọn so ajá sí pé tá a bá ní universal set wọ́n yọ látara universe kí ni universe àgbáyé so sẹ́ẹ̀tì kan ni tó yẹ kó ṣe kí ni ó kó gbogbo àwọn àgbáyé tó ti yá báwọn so pé sẹ́ẹ̀tì kan ni o
tó yẹ pé nínú rẹ̀ ó kó gbogbo intern sọ̀rọ̀ lé lórí ó kó wọn sínú tó di ẹ bá àwọn elements tá à ń consider ó kó wọn sínú that's why wọ́n bá gbé universal set pé set kan ni that contains all possible elements under consideration tí n bá ń sọ̀rọ̀ àwọn state tó wà ní Nàìjíríà ẹ rí i pé 37 ni wọn àti FCT ajá sí pé universal set mi yóò mọ já àwọn state yẹn gbogbo àwọn 37 state yẹn mo rò bó ti yọ abáwọn tí n bá ń sọ̀rọ̀ nǹkan kan tó yẹ kó ṣe kí ni o tó bá kó àwọn all possible elements under consideration màá máa sọ̀rọ̀ universal set mo rò bó ti yọ abáwọn wá rí universal set yìí o a lè kọ pẹ̀lú báyìí o tàbí ká kọ pẹ̀lú u so ti bá wọn tá a bá rí kọ́kọ́ hí báyìí àti u bá wọn a máa pè wọ́n ní kíni a máa pè wọ́n ní universal set fáǹfààní àwa tí a bá fẹ́ ṣe ìṣirò nílé ìwé gíga ẹ rí i pé tá a bá ń sọ ní àgbáyé bá ẹ rí i pé aláwọn agbami ìṣirò lóríṣiríṣi gẹ́gẹ́ bí àpẹẹrẹ a ní number theory a ní calculus tí a gbé real analysis ẹ pé number theory tí wọ́n mọ̀ sọ níbẹ̀ náà ni pé kíni o wọ́n mọ̀ sọ integer mo rò bó ti yá báwọn ajá sí pé universal set tẹ́yẹ bá ń sọ̀rọ̀ nípa number theory integer náà ni torí ẹ lè rí nǹkan kan tó jẹ mọ́ rational number ńbẹ mo rò bó ti yá báwọn bẹ̀tẹ́ bá ń sọ̀rọ̀ nípa calculus tàbí real analysis ìtẹ́mọ̀ ṣe náà ní kíni o ẹ mọ̀ sọ̀rọ̀ real number ajá sí pé real number ńbẹ òun náà ní kíni òun náà ní universal set bó ní tẹ́ bá ń sọ̀rọ̀ nípa complex analysis nǹkan a máa sọ pé kíni o a máa sọ̀rọ̀ nípa complex number a máa sọ̀rọ̀ nípa complex number ìjẹ́ tí ilé ẹ̀ bá yé wa nínú àwọn àpèjúwe mìíràn tí mo fẹ́ ká gbọ́yé tí a sì mọ lò òun náà ní kíni òun là ń pè ní subset tá a bá ní nọ́mbà set kan jẹ́ subset mìíràn ajá sí pé set yẹn gbogbo àwọn tọ́jọ́ mọ ẹgbẹ́ rẹ̀ a máa rí nínú set yẹn gẹ́gẹ́ bí àpèjúwe nísìn tí èmi tó bá jẹ́ 1 2 3 4 5 tí bí mi tó dẹ̀ sì jẹ́ 2 3 4 so tí a bá ajá sí pé máa sọ pé bí yìí o subset A ni torí gbogbo tó wà nù B ìmọ̀ rí nínú A so tí a bá so ní tó wà nù B ìmọ̀ rí nínú A kódà bí yìí nìkan kọ́ ló lè jẹ́ subset A o mo tún lè kọ sẹ́ẹ̀tì míì tó jẹ́ C tó yẹ pé 1 lóní tó yẹ pé element kan la ní báyìí bí 1 báyìí tàbí ẹmọ́jì ọ̀dà kágbé bá kọ 5 ó ti á mọ̀ pé ní singleton set máa padà ṣàlàyé nsàlẹ̀ ẹ rí i pé tá a bá kíyèsí C yìí náà 5 ni ó tún wà nínú A subset lòun náà mo rò bó ti yẹ bá ń sọ á máa pè ní A is a subset of B C is also a subset of B is a subset of A C is also a subset of A. A máa wá pé A ní superset. Ẹ pé tó bá ní Superman, òun náà lọ̀gá. Ibi tá a jẹ́ pé a ti ń rí gbogbo wọn yẹn. Ká gbàláyé kan yé. Subset wa lè pín sí méjì o. A ní proper subset. A dẹ̀ sì lè ní kíni o. A lè ní improper subset. Ẹ pé tẹ́ bá wọnú àwọn ìwé mìíràn tí wọ́n bá fẹ́ kọ subset wọn ẹ pé mi báyà ní B is a subset of A ẹ gbọ́n mọ́ ń kọ báyìí B is a subset of A ìtumọ̀ náà ni pé tí mo kọ yìí náà ni pé B is a subset of A wípé n tó wà nù B mo lè rí inú A tó ti yẹ bá wọn subset nìyẹn tí wọ́n bá fẹ́ kọ power set wọ́n lè kọ pé A báyìí so ìtumọ̀ náà ni pé kí ni o gbogbo tó wà nù B yẹn á tún rí inú A pé A náà ní kí ni power set ṣùgbọ́n tẹ bá tún kíyèsí náà wọ́n tún lè kọ báyìí wọ́n lè kọ pé B A subset náà ni wọ́n mọ̀ ń pè kí wá ní ìyàtọ̀ rẹ̀ òun náà ni mo fẹ́ ṣàlàyé ẹ̀hún náà pé a ní proper subset a dẹ̀ ní improper subset ẹ jẹ́ ń béèrè lọ́wọ́ wa nígbà mo tún ní A mi kó jẹ́ 1 2 3 4 5 ṣé mo lè sọ pé A náà jẹ́ subset A is A subset of A pẹ̀lú òfin ẹ pé nígbà tá a define set subset à ń tabá kọ pé nǹkan kan jẹ́ subset nǹkan kan òun náà tó báyìí pé n tó bẹ́nu set yẹn a lè rí nínú set yẹn A mi nì B mi nì àbí
bí ó mọ̀ jẹ́ subset yẹn torí gbogbo tó wà nù bí mo lè rí nù A ṣé tó wà nù A ṣé mo tún lè rí nù A tó wáyé pé tí ń bẹ nù A náà ẹ pé mo tún lè rí nù A padà a máa sọ pé A is a subset of A náà ṣùgbọ́n A ò ní mọ̀ jẹ́ proper subset ẹ pé nísìnyí báyìí a ti ṣàlàyé tá a gbọ́yé tẹ́lẹ̀ ni pé kí ni tá a bá ní subset kan tá a bá ní nǹkan kan jẹ́ subset kan ẹ̀hún náà pé tá a bá ń ṣàfiwé rẹ̀ ní ẹ̀gbọ́n àtàbúrò ajá sí wípé èyí tó jẹ́ subset yẹn sábúrò ni ó mọ jẹ́ àbẹ̀gbọ́n ẹ rí i pé àbúrò ni ó mọ jẹ́ sí èyí tó jẹ́ superset gẹ́gẹ́ bá ṣe rí inú B ẹ́límẹ́ǹtì 5 ni A ní ẹ́límẹ́ǹtì 3 ni B ní ṣùgbọ́n gbogbo tó wà nù B ló wà nù A ajá sí pé A ṣàgbà B ṣùgbọ́n tẹ́ bá wọ́n nígbà yìí náà nísìnyí wọn A náà tá a bá ní A náà jẹ́ subset of A ajá sí pé a lè fi gbogbo ẹnu sán tán pé kí ni o A jẹ́ ẹ̀gbọ́n A tàbí A jábúrò A mo bó ti yá bá ibẹ̀ ẹ̀hún ní kí ni o ibẹ̀ ẹ̀hún ní ìpínyà ti wà pé láàrin proper subset ajá sí pé a lè sọ pé A jẹ́ proper subset of A òun náà ni pé nínú tá a sábà mọ̀ tá a fi mọ́ sọ pé proper subset pẹ̀lú àlàyé tí mo ṣe pé ẹ̀gbọ́n àtàbúrò a lè fi ròyìn rẹ̀ ajá sí pé òní mọ̀ jẹ́ proper subset of A tó ti yé bá A ó mọ̀ jẹ́ kí ni o improper subset of A nínú àwọn ìwé mìíràn tí A bá jẹ́ improper subset of A òun náà ni pé gbogbo tí ń bẹ́nu èèyàn tàbí tí máa ń pé B is an improper subset is an improper subset of A òun náà ni pé gbogbo tí ń bẹ́nu B yẹn òun náà ló dẹ̀ ṣe kí ni o òun ló wà nù A tó ti yé bá tí bá ní nísìn A mi ó jẹ́ 1 2 3 4 5 gẹ́gẹ́ bá ṣe mọ̀ tí B mi náà bá jẹ́ kí ni o ẹ rí pé kankan náà ló wà ń bẹ̀ ọ̀nà ìgbà tó wọ́n kò ní ìtumọ̀ ẹ rí pé kankan náà ló wà nù B nǹkan kan náà ló dẹ̀ ṣe kí ni o nǹkan kan náà ló wà nù A náà ajá sí pé mo lè sọ pé A mi is an improper subset of B yín máa wá kọ́ báyìí ìtumọ̀ náà ni pé kí ni o ó tún lè jẹ́ pé ìyá pé wọ́n tún ní nǹkan kan wọ́n jọ jẹ́ pé nǹkan kan náà ló wà nù wọn tó bá jẹ́ pé n tó wà nù A òun náà ló wà nù B a máa pè ní kí ni o improper subset ajá sí pé pẹ̀lú àwọn àlàyé tí mo ti ṣe síwájú ní subset o ti máa gbé subset yẹn ajá sí pé mo lè gbọ́ yé sí proper subset mo dẹ̀ sì lè gbọ́ yé sí improper subset kí wá ní proper subset yóò máa jẹ́ pé kí ni o tó bá jẹ́ pé gbogbo ọmọ ẹgbẹ́ B tó bá wà nù A ṣùgbọ́n a máa rí kan nínú ọmọ ẹgbẹ́ A tí ò sí nínú ọmọ ẹgbẹ́ B gẹ́gẹ́ bí àpèjúwe ká pé C mi nísìn òun wá jẹ́ 3 4 ajá sí pé C òun mọ̀ jẹ́ subset of B bá a sì mọ̀ kọ́ subset C yóò mọ̀ jẹ́ subset of B torí pé gbogbo tó wà nù C òun náà ló wà nù kí ni o B ṣùgbọ́n a máa rá àwọn ẹ́límẹ̀ntì kan tó wà nù kí ni o tó wà nù B tí ò sínú kí ni o tí ò sínú C ẹlẹ́kùn sàgbálà èèyàn yé so ajá sí pé inú ọ̀nà míì tí wọ́n tún mọ́ ń gbà kọ proper subset náà ni pé wọ́n lè kọ pé C tó bá kọ sí kọ́tò wọ́n á fagilélẹ̀ ìtumọ̀ náà ni pé kí ni subset ní tòótọ́ ṣùgbọ́n kì í ṣe kí ni o kì í ṣe improper subset so proper subset ni ẹlẹ́kùn sàgbálà yìí tó wà láàrin proper subset àti kí ni improper subset nínú àwọn subset míì tá a tún gbọ́dọ̀ mọ̀ òun náà ni pé kí ra ní àwọn trivial subset náà ni kí ni òun náà ni empty set máa padà ṣàlàyé sálẹ̀ empty set ní kí ni set tó yẹ pé kò sí kí ni o tó yẹ pé kò ní element kankan bóyá kí n tiẹ̀ bẹ̀rẹ̀ àlàyé rẹ̀ nísìnyí so empty set òun náà ni pé set tó yẹ pé kò ní ọmọ ẹgbẹ́ kankan set tó yẹ pé kò ní ọmọ ẹgbẹ́ kankan àlàyé tí ó jẹ́ òye yín náà ni pé tí máa sọ fún yín pé kí ni o gìtá ṣé gbogbo àná la dá kí ni mọ̀ a mọ̀ gìtá tàbí kí n sọ pé gìtá tó ní kí piano nínú ẹ̀dákùsá lè rí gìtá tó yẹ pé wọ́n á gbé irú kí piano sí ẹ̀ pé kò sí tá ẹ̀ pa ní sẹ́ẹ̀tì kan tí ó wá lọ́mọ ẹgbẹ́ kankan a máa pè ní kíni o a máa pè ní empty set a set with what with no element ẹ má sọ pé 0 element o tẹ bá tún sọ pé 0 element ẹ ti sí tó ti máa sọ pé 0 element òun náà ni pé set kan ni o tó ní kíni o tó ní element 0
ṣùgbọ́n tá bá ní empty set kò ní element kankan ní ajá sí pé tá bá fẹ́ kó a lè kọ báyìí o ẹ kọ braces yín láì jẹ́ pé gbé nǹkan kan sínú tàbí ká kọ báyìí ẹ lò 5 so tá bá ti kọ 5 tàbí ká kọ braces yẹn láì pa kó nǹkan kan sínú ohun tó ń ṣàlàyé náà ni pé kí ni o ohun tó ń ṣàlàyé náà ni pé empty set so ti wá báwọn ẹ wá rí eléyìí tí mo kọ yìí o mo ní àní mo pè ní empty set yìí o wọ́n máa jẹ́ kí ni o singleton set kí ni à ń pè ní singleton set singleton set náà ni set tó yẹ pé element kan ló ní ajá sí pé tẹ bá sọ pé a set with 0 element define empty set yìí o kí lẹ́ ń sọ wọn singleton set torí singleton set náà ni pé set tó ní kí ni tó ní element kan but empty set ni pé kò ní element rárá ẹ má sọ pé 0 element so that no element ẹ wá di empty set yìí o nínú ọkọ mìíràn tá a lè fún òun náà ni null set ẹ wá wà láyé tí mo ṣe lẹ́ẹ̀kan empty set yìí o subset gbogbo set ni o ṣàgbọ́yé empty set yìí o subset gbogbo set ni o ajá sí pé tí n bá ní file mi mo ti mọ̀ pé file mi empty set ni o file mi ọmọ jẹ́ kí ni o subset A sẹ́yà bó ṣe jẹ́ bẹ́ẹ̀ màá ṣàlàyé ọ̀nà méjì tó fi gbà jẹ́ subset rẹ̀ tẹ́fì mọ́ ní empty set jẹ́ subset set kan ìdí ni pé nìsín tí n bá ní A mi ó jẹ́ 1 2 3 4 5 so díẹ̀ nígbà ẹ rí i pé nínú àwọn subset tí mo lè rí subset náà ni pé inú àwọn kí ni o inú àwọn ọmọ ẹgbẹ́ rẹ̀ táwọn náà tún lè dìjọ wọ́n bí báyìí subset ni o 2 3 subset kan lòun náà 1 4 subset gbogbo àwọn tẹ́lẹ̀ kójọ tẹ́ bá tún mọ́ inú A padà náà subset ni so ti yé bá ṣùgbọ́n empty set náà ipe nǹkan kan èyí tí yóò jẹ́ nǹkan kan yẹn náà ó tún lè jẹ́ kí ni o ó tún lè jẹ́ subset kí nìdí tó fi lè jẹ́ bẹ́ẹ̀ òun náà ni pé ká pé nìsín mo kó 1 2 3 4 5 mo kó wọn sórí table ká gbé ẹ mọ̀ kí ni àwọn nọ́mbà táwọn kéékèèké fi ń ṣeré yẹn mo wá kó wọn sórí table wọ́n á ní ẹyẹ yẹn kí lẹ rí lórí table ṣẹ̀pẹ́ lómi ó depend lórí bí wọ́n bá ṣe súnmọ́ àga òun sí ṣẹ̀pẹ́ tó wà níwájú ó lè ní àmórí 1 2 3 4 5 àjá sí pé ń sọ̀rọ̀ nípa kí ni improper subset lórí ẹni tó tẹ̀lé òun lè mọ́ rí 5 kọ́ yẹ pé 1 2 nìkan lórí ṣẹ̀pẹ́ subset náà ni proper subset ẹni tó wà lẹ́yìn pátápátá ó lè ní àwọn kú yìí máa rí nǹkan kan àyà sí pé kò rí nǹkan kan òun náà subset náà ni ṣùgbọ́n òun mọ̀ jẹ́ kí ni o yóò mọ̀ jẹ́ empty subset so tí bá so pé empty set lòun rí mo fi wá sọ pé kí ta bá ní subset a lè pín sí mẹ́ta a lè ní proper subset proper subset náà ni pé kí ni tó bá jẹ́ pé gbogbo ọmọ ẹgbẹ́ A ó tún wà nù B ṣùgbọ́n a máa rí kan náà àwọn ọmọ ẹgbẹ́ B tí ò sínú A proper subset ni ẹ so tí bẹ̀tà bá dé improper subset òun náà ni pé gbogbo ọmọ ẹgbẹ́ A òun náà ni gbogbo ọmọ ẹgbẹ́ B ń pé A ọmọ yìí pọ̀ sí B lágbọ́n ibẹ̀ hàn so but empty set a máa pè òun náà ní kí ni o trivial subset a máa pè wọ́n ní trivial subset ẹ dákun ẹ jẹ́ ká gbọ́yé torí ìgbà tá a bá dé kí ni tá a bá dé power set a máa gbọ́ àlàyé rẹ̀ yékéyéké sí dáadáa nínú àwọn àrùn tí mo tún wá fẹ́ ká mọ̀ òun náà ni pé à ń pè nǹkan kan ní order of set tá a bá ní order of set ó yàtọ̀ sí ọ̀nà ìgbà tó ẹ rí pé tí n bá ní A mi 1 2 3 4 ṣe é pé mo lọ́nà ìgbà tó A kò ní túmọ̀ torí mo lè tún A mi kọ gẹ́gẹ́ bí 2 3 1 4 nǹkan kan náà ló túmọ̀ sí mo rò bó ti yá wa hàn tó bá ní àwọn mélòó lọ́wọ́ àánú yàrá yá ni Gàfárì Lukumon Abiodun tí wọ́n tún wá bí ẹlòmíì pé àwọn mélòó lọ́wọ́ àánú yàrá tá ni Abiodun Gàfárì Lukumon ẹ rí pé kankan náà ló ń sọ ọ̀nà ìgbà tó ṣe pàtàkì ṣùgbọ́n ó dáì táwọn sọ́mí báyìí òun náà ni pé kí ni o iye àwọn tó wà nù ọmọ ẹgbẹ́ hàn èmi nísìn ọmọ ẹgbẹ́ mélòó ló ní ọ ẹ rí pé ọmọ ẹgbẹ́ mẹ́rin ni ajá sí pé ọ̀dà A máa pè ní kí ni o a máa pè ní 4 ọ̀dà yìí òun náà wọ́n tún máa ń pè ní kí ni cardinality so cardinality ni wọ́n sábà máa ń lò fáwọn àtàbá wà lọ́mọ akẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ tá a bá dé kí ni o tá a bá dé agbami algebra so tí bóyá bá à ń sọ̀rọ̀ nípa group àti subgroup order ni wọ́n máa ń pè so tí bá order òun náà ní jẹ́ cardinality
a máa pè a máa kọ gẹ́gẹ́ bí kí ni o n of A ajá sí pé a ní n of A òun náà ní pé kí ni o order of A mo rò tí mi bá so n of A òun náà ní pé kí ni o order of A so ajá sí pé tí n bá ní A mi tó jẹ́ vowel báyìí A-E-I-O-U ta ni ó mọ̀ sọ cardinality A fún mi tí a sì mọ̀ pé order of A kí ni ẹ̀ yóò mọ̀ jẹ́ 5 òun náà ní pé kí ni iye àwọn tó wà nù kí ni iye àwọn tó wà nù ọmọ ẹgbẹ́ wọn ọ̀yà English alphabet ń kọ́ kí ni cardinality wọn iye àwọn ọmọ ẹgbẹ́ wọn a máa pè ní kí ni o a máa sọ pé order rẹ̀ jẹ́ 26 ajá sí pé a máa wá order finite set tó bá jẹ́ infinite set ń kọ́ sẹ́ mọ́yé wọn mọ́yé wọn a máa sọ pé kí ni order tó ń jẹ́ kí ni infinite ẹ̀rí pé infinite order tàbí infinite what infinite cardinality ẹ dákun sí agbọ́yé rẹ̀ ajá sí pé yàtọ̀ nísìn àti mọ̀ yàtọ̀ tó wà láàrin empty set àti singleton àbí empty set versus singleton set òun náà ní nísìn pé tí n bá rọ pé kí ni o A mi ẹ rí pé kákó jẹ́ empty set mo mọ̀ pé kí ni empty lélẹ́yìí o tí B mi tó bá jẹ́ kí ni o singleton set náà mo sọ pé kẹ́ mọ́ pé òun ní kí ni kẹ́ mọ́ sọ pé 0 set ajá sí pé order A ń bí báyìí fún cardinality set yóò mọ̀ jẹ́ 0 so ti yé bá order B cardinality B òun mọ̀ jẹ́ kí ni o yóò mọ̀ jẹ́ 1 nínú àwọn nǹkan tí mo tún fẹ́ ká gbọ́ yóò náà ni pé kí ni o equal àti kí ni o equivalent set kò lè rárá tá a bá ní equal wọ́n ṣe kí ni o nǹkan náà ni wọ́n papọ̀ ajá sí pé máa sọ pé A àti B wọ́n jẹ́ kí ni o wọ́n equal síra wọn tó bá yẹ pé A jẹ́ subset of B and B is also a subset of A so tí A bá jẹ́ kí ni o A bá jẹ́ subset of B tí B náà bá dẹ̀ sì jẹ́ kí ni subset A wọ́n náà ní pé tí n bá ní A mi nísìn 1 2 3 4 5 àbí 4 báwọn tí B mi náà bá jẹ́ kí ni 2 1 3 4 ẹgbẹ́ tẹ́ bá ṣàkíyèsí rẹ̀ A subset kan náà ni o so tí èmi máa A jẹ́ subset B B dẹ̀ sì jẹ́ kí ni o B náà jẹ́ subset A tàbí ẹ̀ tí ẹ̀ jẹ́ nǹkan báyìí náà kó má bàa fi dàrú kó lè yé wa B náà dẹ̀ sì jẹ́ subset A ajá sí pé wàá máa sọ pé kí ni o A àti B papọ̀ a máa sọ pé kí ni o A àti B papọ̀ tó bá jẹ́ pé wọ́n lọ ní ọmọ ẹgbẹ́ kan náà pé ọmọ ẹgbẹ́ kan náà ló wà ń bẹ ẹ rí i pé wọ́n ń bẹ nu A ń bẹ nu B náà so ti yé bá tún bẹ nu A ń bẹ nu B náà 3 ń bẹ nu A ń bẹ nu B náà 4 ń bẹ nu A ń bẹ nu B náà òun náà ni pé a mọ̀ pé ní kí ni equal set tó bá ti jẹ́ pé subset A òun náà ni subset B tí subset B náà bá dẹ̀ ṣe kí ni o tó bá jẹ́ subset A a máa pè ní equal set bó wà ní kí ló fi yàtọ̀ sí equivalent ẹ rí i pé equal set ti wà o ká tó pe nǹkan kan ní equal ajá sí pé wọ́n gbọ́dọ̀ jọ jẹ́ kí ni o ọmọ ẹgbẹ́ kan náà yàní pé bíi mutual ẹ pé ní Facebook ní ìṣẹ̀lẹ̀ àwọn tá a bá ń wò wá ní Facebook ẹ pé a máa ń pe nǹkan kan ní mutual friend so ti yé bá wọn so ní tí mo fẹ́ fi ṣàlàyé bẹ́ẹ̀ ni pé tó wá ti jẹ́ pé ọmọ ẹgbẹ́ kan náà ni wọ́n ní kẹ́ bá tún lọ gbọ́yé síbòmí torí àtúnfẹ́ padà dé intersection so intersection fẹ́ jọmọ́ mutual gangan á padà gbọ́yé but equivalent set ní pé kí ni o àwọn máa ronú nípa order wọ́n máa ronú nípa cardinality òun náà ní pé kí ni A mi tó bá jẹ́ ABC tí B mi tó bá jẹ́ 1 2 3 ẹ dákun ṣé A àti B so equal bí báyìí ẹ rí i pé A ò equal sí B o a lè sọ pé equal set ní A àti B ṣùgbọ́n A àti B a máa sọ pé wọ́n wà equivalent so ajá pé tá bá ti gbá àlàyé yẹn yé òun náà ní pé kí ni A ó mọ wà equivalent sí B tó bá ti jẹ́ pé order àwọn papọ̀ òun náà ní pé tó bá ti jẹ́ pé iye àwọn ọmọ ẹgbẹ́ B òun náà ní iye àwọn ọmọ ẹgbẹ́ A kí ni order A ń bí báyìí ẹ rí i pé order A 3 ni o order B bákan náà 3 lòun náà tó bá ti jẹ́ pé order àwọn bá ṣe kí ni tí order àwọn bá papọ̀ báwọn a máa sọ pé kí ni o a máa jẹ́ pé wọ́n wà equivalent a máa sọ pé wọ́n wà equivalent ajá sí pé equivalent set ó lè wà equal
so ti ba equal set ńgbà mìíràn náà lè ṣe kíni o ó lè wà equivalent tó bá jẹ́ pé wọ́n jọ ṣe kíni o tó bá jọ ní ọmọ ẹgbẹ́ kan náà tó bá jọ ní ọmọ ẹgbẹ́ kan náà nínú àwọn tá a tún fẹ́ gbọ́ yìí tí àlàyé yẹn bá ti yé wa òun náà ni à ń pè ní kíni o à ń pè ní power set òun là ń pè ní power set kí ni à ń pè ní power set ò le rárá power set kan lòun náà that contains all possible subset of S, all possible subset of A. Kágbé tí n bá ní power set of A, òun náà ni set tó yẹ pé kí ni gbogbo tó lè jẹ́ subset A òun ló kó sínú. Wọ́n máa ń kọ́ pẹ̀lú power set of A. Mo bó ti yé mi báwọn. Ó wá ní àwọn tó a fi lè mọ̀ iye àwọn tí ó mọ̀ jẹ́ order power set. Òun náà ni pé kágbé bá ní A mi ní ìsìn tí èmi bá jẹ́ 1 2 gẹ́gẹ́ bí àpẹẹrẹ a jẹ́ sí pé power set tí èmi so tí cardinality rẹ̀ pé cardinality náà ni pé order iye àwọn ọmọ tó lè jẹ́nu ọmọ ẹgbẹ́ A yóò mọ̀ jẹ́ kí ni o 2 raised to power 2 òun náà ni pé 4 so pé tí bá ní kí ni tí n bá ní proper subset a jẹ́ sí pé iye àwọn ọmọ ẹgbẹ́ rẹ̀ yóò mọ̀ jẹ́ 2 raised to power n so tí bá n wá ní kí ni o cardinality set tí wọ́n fún wa ajá sí pé tí n bá fún wa ní set yìí A B C D kí ni cardinality A tàbí ká ní kí ni order A 4 àbí ajá sí pé power set of A kódà ká má tí ìmọ̀ye gbogbo tí ó mọ̀ jẹ́ subset rẹ̀ mo ti mọ̀ pé cardinality rẹ̀ yóò mọ̀ jẹ́ kí ni yóò mọ̀ jẹ́ 2 raised to power 4 tá ń pè ní 16 ìbéèrè lè wá wípé a set has like 3 elements. What is the cardinality of the power set? Tàbí kí wọ́n gbé kí ni order power set yẹn. Yóò mọ̀ jẹ́ 2 raised to power 3. Eléyìí tí a pè ní 8. Bó la ṣe mọ̀? Òun náà ni òfin pé kí ni o? Power set wa yóò mọ̀ ní cardinality 2 raised to power n. Bó la ṣe máa wá power set? Ìbéèrè lè wáyé pé if A is equal to 1 2 find power set of A. A ti mọ̀ pé power set of A kódà láì tí wà a mọ̀ pé mélòó la mọ̀ rí ń bẹ̀ o a mọ̀ rí powers a máa rí element mélòó mẹ́rin bó láti mọ̀ pé mẹ́rin torí yóò mọ̀ jẹ́ kí ni o cardinality power set of A yóò mọ̀ jẹ́ 2 raised to power 2 tí a mọ̀ sí 4 bó láti a máa mọ̀ mẹ́rin yẹn kò lè ló ti yé mi báwọn so mo ní A mi ó jẹ́ 1 2 ajá sí pé power of A mi òun náà ni pé kí ni o set kan lòun náà ṣùgbọ́n set yẹn ó tún wá kó subset sínú gbogbo àwọn subset a lè rí inú A òun náà ni kí ni òun náà ni power set kí lẹ́ máa kọ́kọ́ kọ́ ń bẹ̀ òun náà ni pé nínú tí ọkọ̀ máa wà ń bẹ̀ òun náà ni kí ni trivial subset wa tí a mọ̀ sí empty set àti set yẹn gangan fúnra lára rẹ̀ 1 2 a máa ń pè wọ́n ní trivial subset òun náà àwọn improper subset set yẹn àti what àti empty set ní tẹ́ ọkọ̀ mọ́ ọkọ̀ nù ọ̀yà ajá sí kó tún kù méjì tí mò ń wà mo tún lè rí kí ni o mo lè rí 1 mo dẹ̀ sì lè ṣe kí ni o mo lè rí 2 pé mi lè rí nǹkan kan mìíràn mọ́ wá pàdé rẹ̀ pẹ̀lú braces tó ti ajá sí pé gbogbo àwọn eléyìí o mẹ́rẹ̀ẹ̀rin yìí àwọn náà ni kí ni power set of A bó wà ní tí n bá ní element mẹ́ta ńkọ́ ká pé B mi tó bá jẹ́ A B C wọ́n á ní kí n find the power B kódà mọ̀ ìpín láì tiẹ̀ tí ìwà gan tí ó mọ̀ jẹ́ cardinality power set yìí mélòó ni 8 ni o bó mo sì mọ̀ pé ó jẹ́ 8 òun náà ni pé 2 raised to power 3 torí 3 mi jẹ́ cardinality set gangan tún fún wa bó la ṣe máa tò a ti mọ̀ pé power set kan lòun náà tábà dẹ̀ fẹ́ kọ set kí lá máa kọ alámàgbé yóò mọ̀ bẹ̀rẹ̀ pẹ̀lú braces yóò dẹ̀ mọ̀ parí pẹ̀lú braces àwọn possible subset tá a lè rí mí báyìí kí ni mo láwọn akọ́kọ́ tá a kọ́ mọ́ rí òun náà ni kí ni o trivial subset kí làwọn trivial subset empty set ó gbọ́dọ̀ kọ́kọ́ wà ńbẹ̀ ní àti set yẹn gangan fúnra lára rẹ̀ kí ni set yẹn gangan fúnra lára rẹ̀ A B C ọ̀yà mo á lè rí kí ni mo lè rí A àbí mo lè rí B àbí mo lè rí C ṣẹ́rọ̀ ni ó dàbí kẹ́ kó ABC sórí tébù náà pẹ̀lú mi lè ní A nìkan lòun rí ẹnìkan lè ní B nìkan lòun rí ẹnìkan lè rí C nìkan lòun rí pé àti kọ́kọ́ ṣe kí ni o àti kọ́kọ́ mu empty set tí ò rí nǹkan kan
adẹ̀rí kíni o a mú improper subset tó rí gbogbo ẹ̀ ẹ wá wò pé ẹ wò èyí tó rí one àwọn tó rí one ni pé abc àwọn ẹ tún wá mú méjì méjì kí ni àwọn méjì méjì rẹ̀ ó mọ jẹ́ ab ó lè rí ab a lè rí ab a lè rí ac àbí a dẹ̀ sì lè rí kíni o a lè rí bc so ti ẹ bá ẹ dìbò ti tán a lè rí jù báwọn lọ ẹ mọ́ gbàgbé tá a bá ti rí ab a gbọ́dọ̀ rí ba mọ́ so ti ẹ torí ọ̀nà gbà tó set ó ṣe kíni o kò ṣe kíni kò dífá so kò dífá ẹ pé tẹ bá kà mẹ́jọ ní ọjọ́ 1 2 3 4 5 6 7 8 bó ní tọ́ ẹ pé mẹ́rin mo ní nǹkan tí èmi bá jẹ́ kíni a b c d ọ̀yà láì tí ì ṣe tí béèrè bá ní kí n ṣe kíni o tí béèrè bá ní wá power of a kódà láì tí ì ṣe mo ti mọ̀ pé power of a element mélòó máa mọ orí ń bẹ̀ 16 pé mo ti mọ̀ pé yóò jẹ́ 16 mo ti mọ̀ pé cardinality power of a tàbí order of power of a 2 raised power 4 ni bó mo ṣe rí 4 yìí cardinality a element mélòó wà nù a4 ajá sí pé iye power set rẹ̀ 16 náà ìwé àwọn possible subset tó lè wà nù rẹ̀ kí n bó mo lẹ́yìn ṣe máa bẹ̀rẹ̀ kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú pé kò sí nǹkan kan tí a mọ̀ sí empty set àti set yẹn gan fúnra lára rẹ̀ a b c d àwọn tẹ́ ọkọ̀ kọ ni wọ́n wà trivial wọ́n mọ̀ wà ń bẹ empty set àti set yẹn gangan yóò mọ̀ jẹ́ proper yóò mọ̀ jẹ́ subset set kan tó ti lẹ́yìn rẹ̀ ẹ wá tó àwọn ọyọ kọ̀ọ̀kan tá a lè rí a o àbí ọ̀yà tá a bá fẹ́ mú ọlọ́yọ kọ̀ọ̀kan a tún lè rí b a lè rí c a lè rí d ọ̀yà ẹ̀rí pa tí mo ọlọ́yọ kọ̀ọ̀kan kan tán ẹ̀já mú méjì méjì náà mo lè rí ab mo lè rí ac mo lè rí ad àbí ẹ mọ́ gbàgbé tí n bá ti rí ab ń gbúdọ̀ rí ba mọ́ ọ̀yà a ti fi a ti fi fẹ́ gbogbo wọn lọ́yọ kọ̀ọ̀kan a tún lè mú b láti fi fẹ́ wọn a lè rí bc a lè rí bd ọ̀yà ẹ̀já tó fi c náà fẹ́ wọn a lè rí cd ẹ gbé méjì méjì ò lè jù báwọn lọ so ti yá báwọn ọ̀yà ẹja mú wọn mẹ́ta mẹ́ta mo lè rí abc yà ń pé mo ń fi ab mo fi ń fẹ́ wọn mo lè rí abc mo dẹ̀ sì lè rí kíni o abd àbí ọ̀yà ẹjẹ́ tó fi bc kí n tó fi fẹ́ wọn mo lè rí kíni o bcd ẹ pé tẹ bá wo kó jù báwọn lọ tá a bá kà ẹ pé yóò ti pé 16 ẹja kà 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 kò tí ì pé o a ti kọ́ kíni àdéhùn a tún lè rí kíni o a lè rí acd so ti yẹn máa a tún lè rí acd fagbọ́yé so òun náà ni ẹ̀rí kò ti pé 16 so òun náà ni àlàyé tí wọ́n fẹ́ ká gbọ́yé mi báyìí kódà láì tí ìmọ̀nà tó pín sí a lè fi kíni o a lè mọ ní tí àwọn cardinality rẹ̀ ó mọ̀ jẹ́ ìbéèrè wa lè wáyé kágbọ́n fún wa nù béèrè wa pé if a is equal to a b c d e f tí béèrè wa ni pé what is np of a yàní cardinality power set of a kódà láì tí dára láàmú láìsẹ̀ mọ́ tó wọn pé yóò mọ̀ jẹ́ 2 raised power n kí dẹ̀ ní ẹni mi bí báyìí mẹ́fà ajá sí pé 64 elements wọn náà láàmú ṣe kíni o láàmú orí ń bẹ 64 elements láàmú orí ń bẹ bó wà ní tàbá ti gbọ́yàn yé ẹjá wa bọ̀ sí tí a ń pè kíni union and intersection union versus intersection so díẹ̀ ẹ̀rí union yìí o a lè sọ pé a union b òun náà bí cup like so díẹ̀ tí n bá kọ nǹkan báyìí a union b ni mo ń pè pé a union b ẹ bá ti rí u union ẹ̀rí kejì ẹ̀wẹ̀ tí n bá kọ báyìí wọn là ń pè ní kíni o a intersection b kí ni àtọ̀ wọn òun náà ni pé tí n bá ní a union b mi set kan ni o tẹ́gbẹ́ kí ni x yóò mọ ọjọ́ ọmọ ẹgbẹ́ a tàbí kó mọ jẹ́ ọmọ ẹgbẹ́ b tàbí kó mọ jẹ́ ọmọ ẹgbẹ́ àwọn méjèèjì àlàyé tí mò ń sọ yóò yé yín o so ti ń bá gbá kí n kọ́kọ́ ẹja kọ́kọ́ ṣe ọyọ̀ kan nísìn kápẹ́ bá ní èmi nísìn
ó jẹ́ 1 2 3 tí B mi tó jẹ́ 4 5 so tí A union B mi ó máa jẹ́ kí ni o element tó wà nù A àwọn element wo ló wà nù A 1 2 3 element tó wà nù B tàbí element tó wà nù B ẹ máa gbọ́ yẹn tàbí ẹ má sọ pé àti o tàbí 4 5 tàbí tó wà náà méjèèjì so ti ń bá so ń pé àpapọ̀ element tó wà nù A àti B tẹ́ bá jẹ́ wọn papọ̀ òun náà mọ̀ fún wa ní kí ni o òun náà mọ̀ fún wa ní A union B òun náà mọ̀ fún wa ní A union B mo rò bí àgbọ̀ yìí rí ó yá lẹ́ẹ̀kan sí ká pé mi bá jẹ́ kí ni o 4 5 7 tí B mi dẹ̀ jẹ́ 1 5 6 ó yá A union B ó máa jẹ́ kí ni o àjànpọ̀ A àti B kí lájànpọ̀ wọn o lè ní 1 4 5 6 7 ẹ rí pé 5 náà tó ṣe kí ni ó wà náà méjèèjì ẹ̀kan náà lẹ́ẹ̀kọ́ ní tí a ń pè ní kí ni A union B ni union ni pé kí ni àjànpọ̀ ẹ rí pé union of ìṣẹ́yìn student kí ni àjànpọ̀ àwọn ọmọ ìṣẹ́yìn àpapọ̀ àṣepọ̀ so tí ẹ bá àjànpọ̀ so òun náà ni union ẹ pé àwọn tó bá ń ṣe ìyàwó náà ń pé kí union between pé àpapọ̀ láàrin lágbájá àti lágbájá òun náà ni kí là ń pè ní union ẹ wá ní intersection tábà ní intersection mo lámọ kọ pẹ̀lú kí ni ANB union ni pé U ó dàbí kọ́ọ̀pù intersection dàbí cap so tí tábà ní A intersection B òun náà ni pé kí ni o element tí ń bẹ́nu A àti B ajá sí pé A àti B mo lè define gẹ́gẹ́ kí ni X ni o máa padà ṣàlàyé tí a ń pè ní set builder notation náà ọ̀nà tá a lè gbà kọ set náà tọ́jú pé kí ni S ń bẹ́nu A and ó dẹ̀ ṣe kí ni o ó wà nù B ń gbẹ láti lè ṣe kí ni a lè sọ pé mutual friend bóyá nísìn nínú àwọn ọ̀rẹ́ tèmi ní Facebook mo rí Tọ́lá ń bẹ so ti yẹn bá wọn so nínú àwọn ọ̀rẹ́ tẹ̀yìn náà òun náà jẹ́ kí ni a ní Tọ́lá ń bẹ ajá sí pé nínú àwọn ọ̀rẹ́ ta ní lápapọ̀ Tọ́lá ni o ṣùgbọ́n tó ti jẹ́ pé nínú àwọn ọ̀rẹ́ ta ní lápapọ̀ tó jẹ́ Tọ́lá òun so ti a máa ní kí ni o a máa pè wọ́n ní intersection bó ti yá a máa pè wọ́n ní intersection ajá sí pé tí èmi bá jẹ́ kí ni 1 2 3 4 5 so ti tí bí mi bá dẹ̀ sì jẹ́ kí ni o 2 3 9 ẹgbẹ́ ká pé n bá fẹ́ sọ pé A union B náà ni pé kí ni o ké ń jẹ́ àti B papọ̀ ni but A intersection B kí ló wọ́n mọ̀ jẹ́ òun náà ni pé kí ni o kí ni wọ́n jọ ní papọ̀ ẹ bá ṣàkíyèsí rẹ̀ kí ni wọ́n jọ ní papọ̀ 2 ń bẹ ń bí báyìí o 2 wà ń bí báyìí náà 3 ń bẹ ń bí báyìí o 3 ń bẹ ń bí báyìí náà so ti yé bá òun náà la máa pè ní kí ni òun la máa pè ní intersection òun la máa pè ní intersection ẹ dàkú sáà gbálà ẹ ti mọ yàtọ̀ tó wà láàrin méjèèjì báyìí so ẹ ti mọ yàtọ̀ tó wà láàrin méjèèjì ó dà tí èmi bá jẹ́ kí ni o tí èmi bá jẹ́ 1 5 tí B mi dẹ̀ sì jẹ́ AB kí ni A union B mi A union B kò ń pé kí n pa papọ̀ yóò máa jẹ́ 1 5 AB kí ni A intersection B mi o kí ni wọ́n jọ ní papọ̀ wọn ò ní nǹkan kan papọ̀ ajá sí pé wọ́n máa jẹ́ empty set àbí kẹ́ kọ́ báyìí so ti bá so yóò máa jẹ́ empty set ẹ dákun ṣàgbálà yìí yẹn yé láti bẹ̀ máa ti á lọ tá ń pè ní kí ni o disjoint set disjoint ẹ mọ̀ mọ̀ túmọ̀ ọ̀rọ̀ láti bí ọ̀rọ̀ ń fúnra lára rẹ̀ tá bá ní disjoint òun náà ni pé wọn ò jọ ní nǹkan kan papọ̀ ajá sí pé intersection àwọn méjèèjì yóò mọ̀ jẹ́ kí ni o yóò mọ̀ jẹ́ empty so ibi báyìí náà ni pé kí ni A intersection B báyìí tó mú A intersection B kó tó jẹ́ kí ni o tó wà empty a máa pè ní disjoint set two sets are said to be disjointed a máa sọ pé two sets wọ́n wà disjoint if they have no what if they have no common element so timba if A is not a subset of B and B is not also a subset of A gẹ́gẹ́ bí àpẹẹrẹ A mi ẹgbẹ́ mo ní 1 5 so tí B mi dẹ̀ jẹ́ kí ni AB ẹgbẹ́ wọn ní kankan papọ̀ so ìgbà tí A ò ti jẹ́ kí ni tí ò ti jẹ́ subset of B tí B náà dẹ̀ sì jẹ́ kí ni o tí B náà jẹ́ subset of A ajá sí pé kí ni o A and B are what are called disjoint set so tí A àti B bá dẹ̀ sì jẹ́ disjoint set ajá sí pé intersection B kí náà mọ̀ fún wa ẹ mọ̀ fún wa ní empty set ẹ dákun só yé wa ẹ rí pé tá a bá wo bí báyìí gbà tá a wá
cardinality A táwa interaction A àti B bí báyìí kí ló fún wa ó fún wa ní disjoint set ìjẹ́ tí eléyàn bá yé wa nínú àwọn nǹkan tí mo tó fẹ́ ká gbọ́yé tí ó sì mọ jáde òun náà là ń pè ní kíni complement of a set. Complement of a set kí là ń pè ní complement of a set a máa kọ complement of a set pẹ̀lú ká pé A prime tàbí A raised power C. Tàbá ní complement of a set òun náà ni element tó yẹ kó ṣe kí ni o tó wà nù unified set but kò sínú set yẹn tẹ́ bá ti sọ túmọ̀ unified set wípé àgbáyé set tó kó gbogbo ẹ̀ sínú mo rò bó ti yé mi báwọn so tí unified set mi bá jẹ́ state tó wà ní Nàìjíríà tí èmi bá jẹ́ àwọn state tó wà ní south west ajá sí pé complement A yóò mọ jẹ́ àwọn set yòókù tí ò sínú south west tó ti yé kápẹ́ unified set mi tó bá jẹ́ 1 2 3 4 5 6 7 8 9 10 tí èmi bá jẹ́ kí ni o 2 3 4 5 ajá sí pé complement A òun náà ni pé n tí ń bẹ́nu kí ni o n tí ń bẹ́nu unified set yìí tí ò sínú A kí ni bẹ́nu unified set tí ò sínú A kí ni wọ́n 1 àbí 6 7 8 9 10 mo bó ti yaba kí lè á lè sọ nípa kí ni o A àti intersection complement rẹ̀ kí lóun náà mọ̀ fún wa yóò mọ̀ fún wa ní empty pé wọ́n jọ ní nǹkan kan papọ̀ wọ́n jọ ní nǹkan kan papọ̀ tó bá dẹ̀ ti fún wa ní empty kí ni ẹ̀ a máa sọ pé wọ́n á disjoint dákun sá mọ̀ túmọ̀ complement of a set báyìí sá mọ̀ túmọ̀ complement of a set ká gbé béèrè kan sọ pé A is equal to what days of the week àwọn ọjọ́ ẹsẹ̀ so tí B wá jẹ́ kí ni o days of the week that starts with letter X. So tí mi days of the week ni ẹ pé Monday ẹja gbọ́ bẹ́ẹ̀ látòrí Sunday Monday lórí Saturday méje ni wọ́n kí ni bí mi àwọn olóbẹ̀rẹ̀ pẹ̀lú S ẹ pé Saturday àti Sunday nìkan náà Saturday Sunday ajá sí pé kí ni cardinality B ó jẹ́ cardinality B náà ni pé tí wọ́n bẹ́nu unified set tí ò sínú B kí ni wọ́n Monday Tuesday Wednesday Thursday àti Friday so ti yá báwọn so àti Friday mo bá gbọ́ tí mo complement yìí complement wa yàtọ̀ sí difference o a tún ní difference of set ẹ dákun ẹ jẹ́ ká gbọ́ àlàyé yẹn yé difference of set a máa kọ difference pẹ̀lú báyìí A minus B tí bá ní A minus B òun náà ni pé kí ni ẹ rí pé cardinality ń ta sọ náà ni pé kí ni o n ti ń bẹ́nu unified set tí ò sínú A tí ò sínú tí bá rò pé A mi tó wáyé pé mi ní unified set mi pé n ti ń bẹ́nu A ẹgbẹ́ àlàyé mi yé tí A mi bá jẹ́ unified set mi báyìí complement B òun náà ni pé n ti ń bẹ́nu unified set tí ò sínú B bẹ̀tẹ̀ bá ní A difference B àjọṣe yẹn ó lè mọ jẹ́ láàrin unified set àti set ó lè mọ jẹ́ láàrin set kan àti set kejì àjọṣe pé tí n bá sọ pé complement of A àjọṣe yẹn mò ń rò pọ̀ mọ́ kí ni o unified set ni but A difference B àjọṣe yẹn lè wà láàrin unified set tó dẹ̀ sì lè wà láàrin set méjì náà kí ni wá ní A difference B òun náà ni pé ká máa yọ àwọn ẹlẹ́mẹ̀ntì B ká máa yọ wọn kó nu A pé àwọn tí kí ni o àwọn tí ń bẹ́nu B tí ò sínú A gẹ́gẹ́ bí àpèjúwe nísìn tí n bá ní B mi tó jẹ́ 2 4 6 8 tí D mi tó dẹ̀ sì jẹ́ kí ni o 1 2 5 6 mo pa mọ̀ yàtọ̀ tó wà láàrin ẹ̀ṣẹ́ pé tó wáyé pé complement ni D tí ẹ gbúdọ̀ jẹ́ subset B ni bẹ̀tẹ̀ lẹ́yìn nísìn kò jẹ́ so ẹ láti B minus D náà ni pé kí ni o káyọ D káyọ kó nu B káyọ D káyọ kó nu B pé àwọn tí ń bẹ́nu kí ni o àwọn tí ń bẹ́nu rẹ̀ káyọ kó nu rẹ̀ ẹ gbé tẹ bá ṣàkíyèsí rẹ̀ nísìn
tẹ́ bá kíyèsí síbẹ̀ dáadáa mo ní 2 4 6 8 ní B so tí mi bá mo dẹ̀ ní kíni o mo ní 1 2 5 6 kí ni àwọn tí ń bẹ́nu D tí ò sí inú B ẹ gbà àwọn tí ń bẹ́nu D tí ò sí inú B kí ni wọ́n àwọn tí ń bẹ́nu D tí ò sí inú B kí ni wọ́n ẹ ronú sí pé àwọn tí ń bẹ́nu kí ni o àwọn tí ń bẹ́nu D tí ò sí inú B tàbí ká wọ pé àwọn tó wà nínú B tí wọn ò sí inú D ẹja mú bá pé àwọn tó wà nínú B tí ò sí inú rẹ̀ pé ọ̀nà tá lè sọ pé kí ni tá lè gbà gbọ́n minus nìyẹn tàbí difference so àwọn tó wà nínú B tí ò sí inú D ẹ pé àwọn tó wà nínú B nìsín tí ò sí inú D kí ni wọ́n tún wà nínú B ó sì ń bẹ́nu D ẹ̀ ní kọ́ fọ́n bẹ́nu B kò sí inú D á sì kí ni á kọ́ 6 ń bẹ́nu B ń bẹ́nu D náà ẹ̀ ní kọ́ 8 ń bẹ́nu B ṣùgbọ́n sọ wà nínú D ẹ rí pé kò sí inú kí ni kò sí inú D á kọ́ síbẹ̀ ajá sí pé 4 8 yìí òun náà ní kí ni o B difference D ń ti ń bẹ́nu B tí ò sí kí ni o tí ò sí inú D ń ti ń bẹ́nu B tí ò sí inú D sẹ́yìn pé tẹ́ bá fẹ́ sọ ti complement òun náà ní pé kí ni ń ti ń bẹ́nu universal set tí ò sí inú B sẹ́yìn pé yàtọ̀ sẹ́yìn pé tá bá fẹ́ kọ àwọn eléyìí á kọ 2 mọ́ mo tún lákọ 2 mọ́ táyé pé lè jẹ́ universal set ní ìsìn tẹ́lẹ̀ dẹ̀ sì jẹ́ A sẹ́yìn pé complement rẹ̀ náà kí ni ó mọ̀ jẹ́ o báwọn tó wà nù bí báyìí tí ò sí inú universal set so àwọn tó wà nù bí báyìí tí ò sí inú universal set nínú bẹ́ẹ̀ lẹ́ẹ̀ máa kọ kí ni ẹ mọ̀ kọ kí là ń pè mọ́ gbogbo àwọn tó wà nínú set yẹn tí ò sí inú universal set àbáwọn tó wà ní universal set tí ò sí inú set yẹn ẹ dákun ẹ má jẹ́ kó dàrú sóyè wa universal set nísìn tí n bá ní universal set mi gbogbo àwọn tó kó gbogbo wọn jọ bẹ́ẹ̀ complement B ó mọ̀ jẹ́ àwọn tí ń bẹ ní universal set yẹn tí ò sí inú B bẹ́ẹ̀ tá bá ní A difference B òun náà ni pé àwọn tí ń bẹ nínú A tí ò sí inú B so ti B difference A òun náà ni àwọn tí ń bẹ nínú B tí ò sí inú A àwọn tí ń bẹ nínú B tí ò sí inú D kí ni wọ́n 4 àti 8 báyìí ẹ dákun sí agbó àlàyé yẹn yé àwọn àpẹẹrẹ tí a mọ̀ ṣe kí ni àwọn tá a mọ̀ lò nìyẹn torí pé àkókò ti lọ púpọ̀ ẹjá tún ṣàlàyé ní tí a ń pè ní kí ni set builder notation so that a máa pẹ̀rẹ̀ wa a kàn mọ̀ pé lọ́la a bẹ̀rẹ̀ Venn diagram wa set builder notation òun náà ni pé tá a bá rírun nǹkan tó ń kọ́ báyìí òun náà ni set builder notation a lè kọ́ nǹkan kan nínú àwọn ọ̀nà tá a lè gba kọ́ nǹkan kan náà pé kẹ́ list yẹ tàbí kẹ́ gbé sí tabular form set builder notation tàbí kẹ́ ṣe kí ni o tàbí kẹ́ lò wọ́n ní Venn diagram nínú àwọn ọ̀nà tá a lè gbà kọ́ set yẹn sẹ́rí ìtumọ̀ eléyìí tó ń sọ náà ni pé kí ni o èyí set kan ni o tó yẹ pé àwọn ọmọ ọgbọ́n rẹ̀ x ni ṣùgbọ́n x such that tó jẹ́ wípé ó ju 0 lọ wọ́n jẹ́ sí pé tí máa fẹ́ kọ àwọn eléyìí náà àwọn tí ó mọ̀ jẹ́ àwọn ẹ́límẹ́ǹtì èyí àwọn tó yẹ pé ó ju 0 lọ kí làwọn tó ju 0 lọ 1 2 3 4 5 mo rò bó ti yọ àbá 1 2 3 4 5 ẹ jẹ́ fún wa ní àpẹẹrẹ kan eléyìí tí ó sì ṣe kíni o tí ó kó gbogbo àwọn tá a ti ń ṣe kíni gbogbo àwọn tá a ti ń ṣe bọ̀ wá sẹ́yìn àti set builder notation yẹn ọ̀yà example bọ̀ ọ̀yà example A, B, and C are subsets of the universal set. Tí wọ́n bá sọ pé subset àti mọ̀ tó túmọ̀ sí o. Such that tó jẹ́ pé kí ni universal set wa wọ́n á fún wa tó jẹ́ pé ó ní element 0 1 2 3 lórí kí ni lórí 12.
A mi wọ́n ní x ni o ṣùgbọ́n x mi ó ju 0 lọ ó ju 0 tàbí ó ṣe déédéé 0 ó dẹ̀ kéré tàbí ó ṣe déédéé 7 b mi dẹ̀ jẹ́ kí ni o 4 6 8 10 12 c mi dẹ̀ sì jẹ́ kí ni o 1 y 8 tó ká pé y such that y is less than 1 less than 8 wọ́n tún wá fi kún pé where y is prime tó yẹ pé y prime number ni o ìbéèrè wọn sọ fún wa pé kí ni find A union B A intersection B A complement B complement wọ́n fẹ́ ká kó gbẹ lákòótán ni o A intersection C then 5 6 mo fẹ́ mọ̀ fi kan à ń pè nǹkan kan ní kí ni De Morgan's theorem láfi gbọ́ yìí A union B complement àti kí ni A intersection B complement ẹ rí i pé ní set builder notation ni wọ́n fún wa so ẹ mọ̀ pé náà ọ̀nà tá a lè fi kí ni o tá a lè gbà kọ set nìyẹn náà ọ̀nà tá a lè gbà kọ set ibi náà ló wà bó lẹ́yìn ṣe òun náà ni pé wọ́n fún mi ní A unified set mi wọ́n ní kó mọ jẹ́ nọ́mbà láti bí 0 dórí 12 0 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 mo tẹ̀ bá fẹ́ kọ gbé ẹ̀ tán ẹ kàn lè fi ellipsis sí wọn láàrin so ti A mi wọ́n ní kí èmi ọmọ jẹ́ kí ni set kan ni o s ni o àwọn ọmọ ẹgbẹ́ rẹ̀ jẹ́ s but kí ni ìtumọ̀ s such that wọ́n lè kàn mọ́ sí báyìí tàbí kí wọ́n file yìí ìtumọ̀ such that ni pé kí ni s greater or equal to 0 tẹ́ bá fẹ́ sẹ́fẹ́ mọ́ sọ pé s is less or equal to s less or equal to 7 ẹ gbé láti ibi tí s ti bẹ̀rẹ̀ òun náà ni pé kí ni s greater or equal to 0 less or equal to 7 s ju 0 tàbó jẹ́ 0 ó dẹ̀ sì kéré tàbó jẹ́ 7 ajá sí s yóò mọ bẹ̀rẹ̀ láti bo yóò mọ bẹ̀rẹ̀ láti 0 yóò mọ tán sórí bo yóò mọ tán sórí 7 táyé pé wọ́n kàn fi less than 7 sí ni ẹ̀ ní kọ 7 mọ́ but wọ́n ti fi less or equal to fc so ti ń bá wọn fc ọ̀rọ̀ bó ti yá bá wọn fc ọ̀yà bó la ṣe àyè ṣe ajá sí pé hey mi nìsín wọ́n ní kí ni 0 less than 7 0 1 2 3 4 5 6 7 irú interval ò lélẹ̀ ẹ́ rí pé 0 dórí 7 ni ọ̀ so ti ẹ́ rí pé 0 dórí 7 ni ọ̀ a máa pè ní kíni a máa pè ní closed interval so ti ẹ́ bá a máa pè ní closed interval lè tọ́ ẹ́ kó ṣe kíni tó bá kó àwọn limit point yẹn sínú tàwa fi square bracket sí but open interval náà ni pé kíni kò kó àwọn limit point sínú tí bá sọ pé 0,7 sí òun náà ni pé kò kó 0 àti 7 sínú àti 1 àmà àti bẹ̀rẹ̀ rẹ̀ àmà parí ẹ̀ sí 6 so ti yé bẹ̀ close interval tí bá sọ pé 0,7 ajá sí pé ó bẹ̀rẹ̀ látòrí kíni ó bẹ̀rẹ̀ látòrí 0 ó dẹ̀ ṣiṣẹ́ kíni kò tán sórí 7 ọ̀yà bí wa òun ò lé láti mọ̀ wọ́n ti fún wa wọ́n lóun náà ní 4 6 8 10 12 ọ̀yà kí ni sí o wọ́n ní sí wa y ni o such that wọ́n lè kọ́ báyìí náà y is greater than 1 less than 8 kí ni ẹ open interval ajá sí pé y ju 1 lọ ó dẹ̀ sì kéré sí 8 tí y bá ju 1 lọ tó kéré sí 8 àti bó ní ó ti mọ bẹ̀rẹ̀ kò ní mọ bẹ̀rẹ̀ látòrí 1 yóò mọ bẹ̀rẹ̀ látòrí 2 4 2 3 4 5 6 7 8 kò ní sí 8 ń bẹ̀ àbí torí wọ́n sọ pé less than kíni less than 18 wọ́n tún wá tẹ̀síwájú where y is prime y des jẹ́ prime kí làwọn prime number àwọn prime number ni àwọn number tó yẹ pé ó lè ṣe kíni o tó yẹ pé factor méjì ni wọ́n ní àwọn gangan fúnra ara wọn àti 1 wájú àwọn tí èsì prime number rí i pé àwọn tó jẹ́ prime number bẹ́ẹ̀ ni 2 3 5 7 àwọn nìkan lẹ́ẹ̀kọ́ ajá sí pé àpẹ àwọn eléyìí rẹ̀ 2 3 5 7 wọn náà nìkan láàkọ́ 2 3 5 7 ọ̀yà àwa lè mọ̀ bá ṣe wà lọ kí ni ìbéèrè aláwọ̀kọ́ sọ fún wa pé akọ́ wa
A union B kí ni U union B òun náà ní pé ká ẹ jẹun pọ̀ tẹ́ bá jẹun gbogbo wọn papọ̀ ní ìsìn gbé element ń bẹnu A tí dash ń bẹnu B tàbí tó wà nínú méjèèjì òun náà ní 0 1 2 3 4 5 6 7 8 kò sí 9 10 12 ẹ rí pé mo ti jẹun méjèèjì yìí papọ̀ ẹ rí pé mo ti jẹun méjèèjì yẹn papọ̀ ọ̀yà kí ni A intersection B A intersection B náà ní kí ni mo pè intersection èyí tó common láàrin àwọn méjèèjì kí ni tó common láàrin A àti B 4 bẹ́ẹ̀ bí báyìí 4 wà bí báyìí náà ó common 6 náà wọ́n jọ ní 6 náà ń common kò sí 8 wọn jọ ní 8 common wọn jọ ní 10 common wọn jọ ní 12 ń common mo bó ti yé mi báyìí ẹ dákun sí àgbálá èèyàn yé ọ̀yà ẹlẹ́kẹta tí wọ́n tún fẹ́ ká wá òun náà ní kí ni o A complement kí ni A complement element ń bẹnu universal set tí ò sínú A ẹ rí i pé tẹ́ bá ṣàkíyèsí A wa 0 1 2 3 4 5 6 7 àwọn oníbẹ̀nù universal set wa tí ò sínú set yìí kí ni wọ́n 8 9 10 11 12 so ti wà òun náà ní complement ní tí ń bẹ̀nù universal set tí ò sínú set kan òun ní complement rẹ̀ kí ni B complement náà B complement náà ní pé ní tí ń bẹ̀nù kí ni o ní tí ń bẹ̀nù universal set wa tí ò sínú B ẹ̀yìn tí ń bẹ̀nù universal set wa tí ò sínú B kí ló wà ní universal set tí ò sínú B ẹ pé universal set wa wọ́ bẹ́ẹ̀ látòrí 0 parí sí 12 B 4 6 8 10 12 nǹkan ló ajá sí pé tí ń bẹ̀nù universal set tí ò sínú B ọ̀hún náà ní kí ni 0 1 2 3 àníkọ́ fọ́ọ̀mù torí 4 wà ń bẹ 5 7 9 11 ẹ dákun sọ yé wa so ọ̀yà kí ni àwọn tí wọ́n tó fẹ́ ká ṣe A intersection C pé kí ni A àti C kí ni wọ́n jọ ní papọ̀ kí ni A àti C jọ ní papọ̀ 2 3 5 7 2 3 5 7 mo bó ti yá bá ọ̀yà kí làwọn kan mí pé A union B complement ó nídìí tí mo fi mú béèrè yìí wá A union B complement ó náà ní pé kí ló wà ní universal set tí ò sínú kí ni o tí ò sí nínú A union B kí ni bẹ́ẹ̀ ní universal set tí ò sínú A union B ẹ pé universal set wá bẹ́ẹ̀ látòrí 0 dórí kí ni o dórí 12 kí ni wà bẹ́ẹ̀ ní A union B tí ò sínú kí ni o tí ń bẹ́ẹ̀ ní universal set wa A 0 dórí 12 tí ò sínú A union B ẹ pé kò sí 0 to 12 náà làwọn méjèèjì ajá sí pé ẹ máa kọ pé empty set tàbí kẹ́kọ̀ọ́ báyìí mo rò bó ti yé mi báwọn nǹkan mìíràn tí wọ́n tún fẹ́ ká ṣe òun náà ni pé kí ni o A intersection B complement A intersection B complement pé kí ni bẹ́nu A intersection B kí ni A intersection B wa mo ti ṣàṣìṣe ń bí báyìí A intersection B ni kí ni bẹ́nu A intersection B wa kí ló ń bẹ́nu universal set wa tí ò sínú A intersection B kí ni wọ́n 0 1 2 3 5 7 8 9 10 11 12 so àti gẹ́tì ẹ̀ báyìí ọ̀dà ká pé béèrè tí wọ́n á ní ká wá kí ni mo fẹ́ mú nǹkan àlàyé kan wá bí báyìí A complement intersection B complement A complement intersection B complement náà ni pé kí làwọn méjèèjì jọ ní papọ̀ kí làwọn méjèèjì jọ ní papọ̀ ẹ jẹ́ á tún eléyìí ṣe o 11 A complement A mi A mi rè o òun náà kó 11 sínú 8 9 10 11 B complement mi ń kọ́ 4 6 8 12 òun náà kó 11 sínú ọ̀yà kí ni wá ní A complement intersection B complement kí ni A complement intersection B complement kí ni wọ́n jọ ní papọ̀ ẹgbẹ́ tí wọ́n jọ ní papọ̀ náà ní kí ni o 11 àbí 11 náà lọ pa wọ́n pa ọ̀yà ẹja wá A complement union B complement náà ká pé mo fẹ́ wá mo pé union A complement àti union B complement àpapọ̀ wọn ẹ pé kí lápapọ̀ wọn 0 1 2 tẹ́ bá jẹ́ wọn papọ̀ 3 wọn ò ní 4 àbí 5 7 8 àbí kò sí 8 gan bẹ́ẹ̀ kò sí 8 ń bẹ 8 wà ń bẹ 8 9 10 11
12 tẹ́ bá jẹ́ A complement àti B complement papọ̀ so ẹni tí ó fún wa nìyẹn wọ́n fẹ́ ẹ dákun ẹ jẹ́ tún A union B yìí sí A union B tó fún mi ní o 0 1 2 3 4 5 6 7 kò sí 11 bẹ́ẹ̀ kò sí 11 nínú A union B mi kò sí 11 bẹ́ẹ̀ àbí ọ̀yà ajá sí pé kí ni A complement mi in tí ń bẹ́nu rẹ̀ bẹ́ẹ̀ ni kí ni B complement in tó wà nù so bẹ́ẹ̀ ni ọ̀yà kí ni wá ní A union B complement 11 ni kì í ṣe MT o 11 ni ẹ mọ́ bínú sẹ́yìn pé 11 nìkan ló wà ní universal set tí ò sínú A union B ẹ̀ pé A union B mi rè níbo mo tó ẹ̀ pé tẹ́ bá ṣàkíyèsí A union B kò sí 11 bẹ́ẹ̀ so ìtí mo fẹ́ fàyọ́ bíbá yìí tí mo fi lọ padà sẹ́yìn náà ni pé ẹ̀ pé tẹ́ bá ṣàkíyèsí rẹ̀ kí lẹ rí pẹ̀lú kí ni A union B complement àti A complement intersection B complement ẹ̀ rí pé wọ́n papọ̀ pẹ̀lú ara wọn ajá sí pé A union B complement òun náà ní kíni o yóò mọ̀ papọ̀ pọ̀ mọ́ kíni A complement intersection B complement tẹ́ bá ṣàkíyèsí náà A intersection B complement òun náà papọ̀ pọ̀ mọ́ kíni o A union B complement A complement union B complement so A intersection B complement òun náà papọ̀ mọ́ kíni o A complement union B complement so ti yá bá eléyìí là ń pè ní kíni o à ń pè ní De Morgan's theorem ní set ẹ dákun ẹ jẹ́ ká dì mú De Morgan's theorem ní set so torí pé àkókò ti lọ pẹ̀lú ògo Ọlọ́run bá a máa dúró sí bíbá yìí ní òní a máa tẹ̀síwájú ní alẹ́ ọ̀la a ti ṣàlàyé set o gẹ́gẹ́ bí àwọn kíni o àwọn àpapọ̀ àwọn nǹkan tó yẹ kí wọ́n ṣe kíni tí wọ́n pè jọ so ti a ní set yóò mọ ní element ni àwọn ọmọ ẹgbẹ́ set kan àṣàlàyé subset náà a dẹ̀ ṣàlàyé àwọn set oríṣiríṣi gẹ́gẹ́ bí universal set finite set infinite set àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ a ṣàlàyé nínú àwọn operation set náà àwọn ìdíbà gẹ́gẹ́ bí union intersection disjoint set a ṣàlàyé equal set náà pẹ̀lú ògo Ọlọ́run bá a máa tẹ̀síwájú ní ọ̀la mi mọ̀ bóyá arẹ nìkan tó ní béèrè kan àbí méjì so ìgbà tí ò sí béèrè kan àbí méjì pẹ̀lú ògo Ọlọ́run bá a mọ̀ dúró síbí báyìí kí Ọlọ́run bá kó síbi àánú rẹ̀ wà kó sọ àjọlá lọ ó dìgbà.